máa rí ẹ lọ́sàn-án gan kí ló ṣẹlẹ̀. ọdún báyìí gbogbo àdá nígbà tó ń lọ ní gbogbo àdá. èmi náà mo kàn ń yí mọ ni Ọlọ́run bàbá. wo gbogbo ẹ̀ máa dá. kí ló ṣẹlẹ̀. ó ní ọ̀rọ̀ kan tí mo wá béèrè lọ́wọ́ yín. ọ̀rọ̀ pàtàkì. ẹ mò ń gbọ́. mo ti máa ń gbàgbà tó ti dáyé. àfà. ìyẹn máa ń ṣe ẹ̀sìn nínú mosque. pásítọ̀. ìyẹn máa ń ṣe ẹ̀sìn nínú church. gbogbo ti máa ń ṣe ẹ̀sìn. àwọn babaláwo àwọn ẹ̀ máa sábà ń gbé ẹbọ gbé anything àti gbé kiri láti. nǹkan tó gbàgbọ́ nìyẹn. mi ò ṣe kankan nú ẹ̀. kò wúlò lójú mi kò sí ọ̀rọ̀ tó já mọ́ ní gbogbo ẹ̀. yé sọ bẹ́ẹ̀ ọmọ yé sọ bẹ́ẹ̀. èwo gan ló wá lágbára ní gbogbo wọn. káwọn gan wá ń sìn ta ló lágbára jù tí mo wá béèrè gangan nìyẹn tó ṣe kókó sí. ìbéèrè ńlá ló béèrè yẹn o. àfà pásítọ̀ àti ọmọ bọlá àtàkùnlé ẹ̀sìn àbáláyé. ìbéèrè ńlá máa sọ tọkọ fún ẹ bí tọ̀yẹ̀ ṣe lọ ilé. Ọlọ́run ọba ìkú àìsà ọba mi àìdébàjẹ́ alápá kábíkábí ọba mi aṣòro ojú ìjà kọ ẹrù jẹjẹ létí òkun pupa ògbénu wúndí ọṣọlá ògbénu ọ̀run ṣògo ẹkùn ọlọ́run àwọn ọlọ́run ọba mi òrùwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà ọba gbanigbani lániláni múnimúni ọba mi tí kì í kúrò nílé tí a sì ń bá lájò tí kì í kúrò lájò tí a sì ń bá ń lé ṣùgbọ́n ẹ̀yin náà lẹ sọ nínú ọ̀rọ̀ yín wípé wá kiri ìwọ yóò rí kọkùn a ó ṣí béèrè a ó sì fi fún ọ. mo wá béèrè ní wákàtí yìí nítorí wípé a ti kọ́ ipò ọmọ aláṣẹ ni èmi pàṣẹ nǹkan yóò sì wá sí ìmúṣẹ tó bá rí bẹ́ẹ̀ mo wá pàṣẹ ní wákàtí yìí kí àrá yóò bẹ̀rẹ̀ sí ní máa sán ní orúkọ Jésù. nítorí pé ọlọ́run ni ọlọ́run ààyè níyàn kì í ṣe ọlọ́run òkú nítorí tí ẹ máa ń gbọ́ àdúrà mi ìtẹ́ ti gbọ́ sẹ́yìn ìtẹ́ gbọ́ ní wákàtí àti ìtẹ́ sì tún máa gbọ́ mo sọ wípé ẹ ṣé o ẹ ṣé ọlọ́run ọba àwọn ọba kábíyèsí ẹ ṣé o. owó ti ṣe o bàbá ti ṣe o owó ti ṣe o. wọ́n lọ́rùn ọba ó bá yẹ pé ló tọ́ ló ń jọ lọ́rùn tó sì dá wa sínú ayé yìí mo fẹ́ jẹ́ kí iṣẹ́ ìyanu kó ṣẹlẹ̀ báyìí. ìyá àgbọ̀ tẹ̀sí bí ìyá máa lọlé. Allahu Akbar. ìdákun bẹ́ẹ̀ni ní Olúwa ọba ṣe o. ẹ̀sìn àbáláyé náà wá ṣe àwa ni àwọn bàbá ńlá wa ìyẹn làwa tẹ̀lé. mo fẹ́ dún agbára wò mo fẹ́ mọ bọ́ ṣe kọ́ mọ bí mo ṣe jẹ́. dáfá fún wọn lóde ìṣẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ ìrẹ́lẹ́rẹ́ tọ́ka bá bẹ̀rẹ̀ ìjọba ká ló kú sí ọ̀tẹ́ kù bá gbé ẹja rẹ̀ wúrò bóyá iná ni kó máa jọ bẹ́ẹ̀ iná kó máa ṣẹ́ yọ bóyá iná. Ọlọ́run aláwọ̀ àbí nìkan ni wọ́n lè ṣe ohun ọ̀gbọ́n lọ́wọ́ tó bá wò láti inú ìwé mímọ́ ó kọ nínú ìwé mímọ́ láì tí kò ṣe ni ọ̀rọ̀ wà pẹ̀lú ọlọ́run sì ni ọ̀rọ̀ náà ẹ ti ẹ̀dúró náà ẹ sọ pé muslim ìgbà tí a kọ́ fẹ́ dá ayé àti ọ̀run ta ló dá ṣebí ọlọ́run ló dá. ọlọ́run náà ló dá ẹ dúró bẹ́ẹ̀ ìdẹ́gbọ́ ìwọ lẹ́bàá ẹ̀ kò wọ́n pariwo Jésù wọ́n pariwo Allah sẹ́yìn mọ̀ pé Ọbàtálá ni gbogbo wọn ní Ọbàtálá Ọbàtásà ló pa lórí gbogbo ìlàjẹ gbọ́. aláwo nìkan ló lè ṣe gbogbo nǹkan lọ́wọ́ inú ìwé Àlùkùránì ìṣẹ̀fẹ̀ẹ́dógún wọ́n ní pé àlùkùmọ̀ wọ́n ní ìyẹn túwọ̀ sí pé ọlọ́run ọba àwọn ọba lọ́wọ́ wa láti ìrọ̀lẹ́ sí ọlọ́run èmi náà lẹ́yìn ọlọ́run ọba náà ní ìgbà náà ṣùgbọ́n ọlọ́run tẹ̀yìn pariwo ọlọ́run ti ń yàtọ̀ sí ọlọ́run wà ní àlá wọ́n máa ń pè ní àlá ìwọ ni Jésù ò sí lọ́kàn àlá nìkan ló lè ṣe gbogbo fún yìí. wọn arákùnrin a ti kọ́ nínú ìwé mímọ́
Jésù ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ wa. Ẹ ti ẹ̀dùn náà tábánikà wò ìgbà tí Ọlọ́run àwọn ọkọ̀ dá ó dá Ádámù àti Éfà àwọn méjèèjì Christian ni wọ́n. Dúró bẹ́ẹ̀ nígbà tí ọ̀run náà máa tún ìdáwọ̀ bí ọ̀run kò wá dájú. Ọ̀run mẹ́ta ló kọ́ délé ayé, èwo ni Ádámù, èwo ni Éfà, jẹ́ n sọ fún ọ. Àdó mẹ́ta làdó ayé, ìkan bọ́, ìkan nù, ìkan yòókù ọwọ́ mi ló wà. Ìkíni burúkú tí mo dúró síwájú ẹ tí mo bá ìsọ̀rọ̀ ìkan yòókù ọwọ́ mi ní ìjọ. Ẹ̀yin méjèèjì, ẹ̀yin tọra yín, ẹ gba ẹ̀sìn àbáláyé, ẹ gbàgbọ́. Bẹ́ẹ̀ bá ti gba ẹ̀sìn àbáláyé gbọ́, gbogbo ìtẹ́ ìṣe òfò ni, ẹ má jẹ́ tọ̀ yín. Arákùnrin jẹ́ kí n sọ fún ọ ṣùgbọ́n sọ mọ̀ wípé a ti kọ́ nínú ìlú wọn yìí pé Ọlọ́run ní ọ̀rọ̀ tí ó dá ayé àti ọ̀run Jẹ́ sọ fún ọ, ọ̀rọ̀ tí ń gbé ìwé tí wọ́n mú ọ̀rọ̀ dání, ta ló bá yín kọ́, ó lẹ ti rí. sórí jẹ́ fi hàn ẹ́ èmi máa fi hàn ẹ́ nítorí wípé àkọsílẹ̀ rẹ̀ wà tí o bá wò nínú ìwé ìfihàn níbi tí a ti fi hàn àwọn ọmọ ẹ̀yìn Jésù tí wọ́n ti ṣàkọsílẹ̀ rẹ̀ Má jẹ́ tọ́ irọ́ ló wá bẹ́ẹ̀. tí wọ́n ṣàkọsílẹ̀ Ẹ mú báírò ẹ fi kọ̀wé ẹ wá ń sọ pé kémi má gbà ẹ́. pé o gbọ́ wọ́n ti ṣàkọsílẹ̀ láti tí wọ́n wá sọ pé wọ́n fi báírò kọ ẹ̀dín nígbà wọn fi báírò kọ Ẹjọ́ kan máa tọ̀ yín. Ẹjọ́ kan máa tọ̀ yín. Ṣé wọ́n mọ̀ pé àkọ́pá báyìí lẹ́ta ayé kọ́lé tiẹ̀ àti má báyìí níyàwó ojú ewé nílé kò ní oṣù bàtà nílé kò ní ẹ̀sọ́ kan. Agbára ń bẹ lọ́wọ́ ẹ̀mí kí ní ìṣòdì. Àwọ̀ Nǹkan tí Ọlọ́run ọba lè Jésù sọ bẹ́ẹ̀ iná mú ọ. iná mú ọ ló kà kọ́ sí ọdún bẹ́ẹ̀ lọ. Sọ ilé ìlú. Aláwọ̀ wà fún mi. Lẹ́mi. wọ́n ní ọ̀nà òtítọ́ àti kò sí ọ̀nà mìíràn ẹ má lè ka tọrọ wa jẹ lẹ́yìn Jésù kò dẹ̀ sí ọ̀nà Ẹ̀yin. irọ́ ló ń bẹ ní gbogbo ẹ̀ tó bá rí bẹ́ẹ̀ máa jẹ́ kó mọ̀ máa kẹ̀kọ́ méjèèjì wípé Jésù nìkan ní ọ̀nà òtítọ́ àti iyè tó bá rí bẹ́ẹ̀ Ọlọ́run mi ọba àwọn ọba arúgbó ọjọ́. Má ṣe wàásù fún wa bí jàre. Ẹ ṣàánú fún mi nítorí pé ẹ má tì mí lẹ́yìn ẹ ti tì àwọn ìṣáájú lẹ́yìn bíi wòlíì Èlíjà wòlíì Èlíṣà wòlíì Énọ́kì tó bá rí bẹ́ẹ̀ ẹ tì èmi náà lẹ́yìn Ọlọ́run arúgbó ọjọ́. Mo dúpẹ́ torí pé gbogbo ìgbà tí máa ń pé kéyìn lẹ máa ń gbọ́ tèmi ẹ máa ń gbọ́ ẹ sì máa ń gbọ́ ẹ sì gbọ́ ní wákàtí yìí Olúwa mo fẹ́ jẹ́ kẹ́bí fún àwọn méjèèjì wípé ẹ̀yin ni Ọlọ́run pàápàá jùlọ arákùnrin tó ń gbé ara ìjà lórí asán tó sì ń dúró lórí ẹ̀tàn mo fẹ́ jẹ́ kẹ́bí tó bá rí bẹ́ẹ̀ Ọlọ́run mi tó gbàgbára tí arákùnrin tó mọ́ra tó lóun gbé agbára mọ́ra Olúwa torí pé ẹ ti sọ pé kí ni béèrè a ó fi fún yín wá kiri ìwọ yóò rí kọkùn a ó sì ṣí lẹ́pàá sọ pé ní orúkọ Jésù ní kí gbogbo ogun tó máa wọlé tó bá rí bẹ́ẹ̀ ó yẹ gbogbo tí ń bẹ lára rẹ ní orúkọ Jésù ó yá kó máa di asán kó máa di asán kó máa di asán bẹ́ẹ̀ ni kó máa di asán kó máa di asán kó máa di asán bẹ́ẹ̀ ni Irọ́ ni bẹ́ẹ̀ ni kó máa di asán irọ́ ni bẹ́ẹ̀ ni. Olùkóso àyàrá náà àkàtà yẹn jẹ́ iná lójú iná lẹ́nu láti sọ́ọ̀bìrì ọ̀la ìdílé kàkà olójú orógbó ẹlẹ́sẹ̀ òkú. Ó yá gbà. Tí wọ́n mọ̀ pé tí ń gbénu fún ìgbẹ́ tí ń gbénu ayé lọ ni ẹni tí ń gbénu ni ọjọ́ ti bẹ́ẹ̀ ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà kí a sì gbé sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé kí ọba ògo kí ó wọlé wá sani ọba ògo yìí Olúwa tó lé tó sì agbára tó bá rí bẹ́ẹ̀ ọba ògo ẹ dìde ìdèmíjà kí ẹ ràn mí lọ́wọ́ kí ẹ ràn pé kékeré mi ò jẹ wá kékeré wá kájọ Olúwa ọ̀rọ̀ iná tó dàpọ̀ máa ra sọ̀kalẹ̀ sínú ayé bẹ́ẹ̀ ni iná tó dàpọ̀ máa ra iná bẹ́ẹ̀ iná tó jiná lọ ó sọ̀kalẹ̀ wọ́n máa ń kí ẹ rí pé àrà tó pariwo ó ti sàn gbólódà ó lè kó àtọ̀dọ̀ Olúwa Ọlọ́run ọba lójú wa. Ògbólógbò yìí ní jíjí fèrè lẹ́yìn kẹ́kẹ́kẹ́kẹ́ ọ̀rọ̀ bó sọ̀rọ̀ ní jí fi ẹ̀bọ̀ bèrè ògbólógbò àràkọ̀ ní jí kó bójú kó sùn lálẹ́ kẹrùn akéèrè abẹ ló kọ́tà tó wọ́pú àwẹ̀ má mú gbọ̀gbọ̀ ló kọ́tà tó wà rù mo ti bá kú mulẹ̀ ikú kò gbọdọ̀ pa mí mo ti bá rùn mulẹ̀ àwọn gbọ̀gbọ̀ gbọdọ̀ gbé mi dé wó. Ayé wo lẹ pariwo mẹ́rin kan látàárọ̀ kí ló ń ṣe nǹkan àṣà. Àṣàánú fún mi Ọlọ́run ẹ tèmi níjà ẹ ṣe Olúwa Kí ni wọ́n tún fẹ́ kí ló ti ṣẹlẹ̀ abala o máa sọ. Àti àlùfáà àná èwo ni a máa gbàgbọ́ gan lórí owó ìlú àgbà. kí o má bàa farajọ fà. Kí o lè bá wa gbọ́ bàbá. àìjẹ́ bẹ́ẹ̀ arákùnrin ó ṣeé ṣe kó farajọ fà ní mímọ́ ó ṣeé ṣe kó farajọ fà ní mímọ́ gbọ́ ohùn tí ẹ̀mí sọ fún ìjọ arákùnrin
bá dá ìtẹ̀sẹ̀ kí o má bàa fi orí rẹ ohun tó yẹ kó kó tètè máa lọ arákùnrin tètè máa lọ. mi ò lè lọ èwo la máa gbàgbọ́ èwo la máa gbàgbọ́ ní gbogbo ẹ̀mẹ́ta nísìn babaláwo àáfà pásítọ̀ èwo la máa gbàgbọ́. èmi ní kò gbàgbọ́. bàbá tó ní kí ni la máa ṣe gbà ń gbọ́ bàbá. kò gbàgbọ́. bí kìrìsìtẹ́nì tó dé bálùbà tó dé ìsìn àbáláyé lọ́kọ́ dé. bàbá àtẹ̀mọ́ bẹ́ẹ̀ ná èwo ló lágbára jù bàbá. bẹ́ẹ̀ ni bàbá gbé tọwọ́ yín. arákùnrin yóò níbi tó sọ ẹ. ẹyẹ tó ń jó. bàbá lu pásọ ẹdúró àáfà ló fẹ́ ṣàlàyé ara ẹ̀ ó ti bọ̀. a ti kọ́ nínú ìwé mímọ́ wípé bínú má ṣe ṣe arákùnrin má sì ṣe jẹ́ kí tí o torí ẹ̀ wá tó báyìí. owó ìbá ìbínú nínú mo fẹ́ wẹ tó lágbára jù nínú àáfà. ọ̀rọ̀ ẹ̀ di méjì nínú o. ìwé mímọ́ nínú ìwé mímọ́ aṣàkọsílẹ̀ rẹ̀ wípé ìgbà tí Jésù ní tẹ́ḿpìlì tó ní pé wọ́n tà wọ́n rà nínú ilé mímọ́ ó ṣe kí ni ó bínú ó fi pàṣán ó lé ní wọn jáde Jésù ṣe kí ṣùgbọ́n ó sọ wípé bínú má ṣe ṣe má sì ṣe jẹ́ kí èbínú kí ó wọ̀ kó rùn kó rùn bá ìbínú èyí tí a wọ́n ní ta ló lágbára jù ta ní ká gbàgbọ́ orí ní ta ní ká gbàgbọ́ àti ta ní ká gbàgbọ́ ọ̀rọ̀ ńlá ni ìgbìmọ̀ ajẹ́kọ̀ọ́ ìdíkọ̀ gbàgbọ́. èmi mọ ojú mi ti rí òun babaláwo tako yẹn wọ́n ní agbára ṣùgbọ́n tó bá ṣe nǹkan fún ẹ ṣé kí ni wọ́n gbà tó jú bẹ́ẹ̀ padà lọ́wọ́ ẹ̀ fún ọ̀yìn àtàwọn fún lágbára bẹ́ẹ̀ ni àwọn àfáà kan náà wà àwọn àfáà oríṣiríṣi wà láyé àfáà gidi wà àfáà èké wà wọ́n yẹ kí ni wàá bá gidi pàdé wàá bá tí ò dá pàdé ṣùgbọ́n ní gbogbo yẹn a lè mọ wọn tẹ́ pé Ọlọ́run fún lágbára ṣùgbọ́n tó wá fẹ́ mọ̀ wọn wá ti mọ̀ nínú ìwà àti ṣe ti yẹ gbogbo wọn lágbára ṣùgbọ́n nígbàgbọ́ nínú Ọlọ́run òrìṣà tí ò lè sọ̀rọ̀ ó pọ̀ máa ṣe kí ni máa wọn ojú lẹ́nu ṣùgbọ́n Ọlọ́run kò sí nǹkan tó máa bìí lọ́wọ́ ẹ̀ tí ò ní ṣe fún ẹ tó ti yẹ ọmọ mi ṣe sọ fún ẹ gbogbo ẹ máa dá ṣùgbọ́n ní ìgbàgbọ́ kí ni ní ìgbàgbọ́ nínú Ọlọ́run pé òun nìkan ṣe kí ni òun nìkan orílẹ̀ ṣe tó ti gbọ́ màmá kílé o àbúrò màmá kílé o màmá kílé o òótọ́ ọlọ́run yẹn béèrè o ẹ̀yin èèyàn ẹ lè jẹ́ ìbéèrè wọn yín gan ta ló lágbára jù nínú wọn tí ọmọ yìí béèrè ọmọ nínú ọmọ ẹ̀dá táyé tó lágbára jù orí ọ̀fẹ́ ńlá kan ni o tó bá mọ̀ orí ọ̀fẹ́ ńlá kan ni torí pé ẹ̀sìn mẹ́ta ló wà láyé yìí ẹ̀sìn mẹ́ta kẹ̀lú ṣe kí ni ló jẹ́ pọ́ lọ́kùnrin gbogbo àjọ ń ké pè ṣùgbọ́n èwo ni wọ́n gbàgbọ́ ní gbogbo wọn èwo ló gbàgbọ́ ìbéèrè mi fún yín nìyẹn. ẹni tí ó